ohun táwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà fẹ́ gbọ́ kọ́ ni Tinubu sọ o. lánàá òde yìí tí í ṣe ọjọ́ àìkú Sunday ọjọ́ 4 oṣù kẹjọ ni ààrẹ orílẹ̀-èdè nàìjíríà Bọ́lá Ahmed Tinubu jáde síta láti bá àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà sọ̀rọ̀ lórí bí ipò ọrọ̀ ajé ti rí àti láti bomi ìtùnú sọ́kàn àwọn tó ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. ṣé ò gbàgbé ṣe é rántí pé bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹjọ làwọn ọ̀dọ́ ti bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn èyí tí wọ́n ṣe ní tìbútòòrò orílẹ̀-èdè nàìjíríà tí wọ́n sì pe àkọlé rẹ̀ ní ẹ fòpin sí ìjọba búburú, ẹ fòpin sébi tí ń paráàlú. nínú ọ̀rọ̀ tirẹ̀ ààrẹ Tinubu ní káwọn tínú bí lọ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ torí ìjọba òun gbìyànjú láti rí i dájú pé àwọn mú ìdẹ̀rù bá tẹrú tọmọ. ó ní òun ti ṣèpàdé pẹ̀lú àwọn mínísítà tó lẹ́nu lọ́rọ̀ àtàwọn gómìnà láti rí i dájú pé àwọn pèsè ilẹ̀ tó tó fún àwọn àgbẹ̀ láti máa fi ṣiṣẹ́ ọ̀gbìn kí oúnjẹ lè pọ̀ sí láàrin ìlú. bẹ́ẹ̀ ló láwọn ti pèsè ọ̀pọ̀ ajílẹ̀ fún àwọn àgbẹ̀ kí èrè oko wọn ó lè ṣe dáadáa. nígbà tó ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní òun bá àwọn tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn òun bá àwọn mọ̀lẹ́bí wọn kẹ́dùn. bákan náà ló rọ àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ọ̀hún láti rí i dájú pé wọ́n fòpin sí i. àmọ́ àwọn Tinubu ti ní nǹkan táwọn fẹ́ gbọ́ kọ́ ni Tinubu sọ o. wọ́n ní ohun táwọn fẹ́ gbọ́ ni pé ìjọba ti mú àdínkù bá owó epo, ìjọba ti ṣí ẹnu bodè láti fààyè sílẹ̀ fún kíkó oúnjẹ wọlé lọ́pọ̀ yanturu láti ilẹ̀ òkèèrè. àmọ́ àwọn ohun tí Tinubu sọ yìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìyà tó ń jẹ aráàlú. ohun táwọn fẹ́ gbọ́ kọ́ ni Tinubu sọ o.